kaasan o. E kaasan o. Ẹ pẹ̀lẹ́ ìyá wa. Yes sir. A sinmi balelu. Ọlá bàbá mi lọ́sùn orísun ayọ̀ ni Ọlọ́run ò ní jọ bàjẹ́. Ọlá bàbá mi ń pọtá kóòtù ẹ̀rin rógun kóòtù. Ọlá bàbá mi lẹ́nugun egun ẹ̀yìn yín. Ọlọ́run ò ní jẹ́ kọ́ dá torí iṣẹ́ rígun ẹ̀yìn. Òun ni abiyamọ fi ń gbóyún. Afọ ọbẹ̀ làwọ̀ ni ó kọ mi. Ẹ dákun kí ló kọ yín. Búkì ló kọ mi. Ajá búkì. Ẹyin lẹ níbi bí. Bẹ́ẹ̀ni. Ó yẹ kẹ́ ẹ ti Dubai lọ. Ó yẹ kí ṣọ́ọ̀bù yìí ti tóbi Dubai lọ, àwọn èèyàn náà ń bínú yẹn. Orogún òwò pọ̀. Àmọ́ bí ẹ ṣe bá mi pàdé ìyá. Ẹ ti bọ́ sójú ọ̀nà. Àwọn asi èrè méjì. Ṣé ẹ rí ṣọ́ọ̀bù yín? Ó yẹ kí ó ti tóbi jù báyìí lọ kí ẹ ti máa jẹ bukki right. Ìdè smoke igbó. Oríṣi ẹyin surprise dẹ́n wò ó. Ẹni tó ní surprise ṣọ́ọ̀bù ló kọ rẹ̀. Nígbà tó pàdé olúwa tó bọ́ sójú ọ̀nà. Wọ́n wá sọ ọ́ di surprise. Ẹ gbà mí nínú òwe. Ẹ ṣe ń wò mí. Iṣẹ́ pé jì ní ṣe fún yín. Pẹ̀lú ògo Ọlọ́run tí bá ṣe sẹ́hùn tán fún yín iṣẹ́ tó ní agbára ni. Ṣé mo lè rí ẹyin kírèètì mẹ́ta? Látọ̀dọ̀ yín. Kẹ wá fún mi ní Fanta onígò méjì. Yọ sásẹ̀tẹ̀ yọ kan. Fanta láì ṣe ẹyin òun jiná. Tá a bá ṣe ẹyin kírèètì mẹ́ta òun jiná pẹ̀lú Fanta àtiyọ̀. Continue. A wà wá express tí mọ́tò ń lọ tí mọ́tò ń bọ̀. Jẹ́ pé kò ní dá rárá. Ẹ wà gbé ẹyin lọ́wọ́ ẹ wà máa fi fo títì. Ó sì. Ẹ lọ lẹ́ẹ̀mẹta. Tẹ bá ti ń gbẹ́sẹ̀. Ẹ bá gbẹ́sẹ̀ alákọ̀ọ́kọ́ ẹ̀dùn ẹ̀gẹ̀ ẹyin kan. Ẹ bá gbẹ́sẹ̀ kejì ẹ̀dùn ẹ̀gẹ̀ ẹyin kan. Ẹ bá gbẹ́sẹ̀ kẹta ẹ̀dùn ẹ̀gẹ̀ ẹyin kan. Títí tẹ̀yìn òwe tán. Ṣé ẹ mọ̀ pé mọ́tò yìí dá lójú títì? Let's bless. Bẹ́ẹ̀ ni èrò tí ọmọ wá ṣọ́ọ̀bù yín bẹ́ẹ̀ ni ò ṣe ní dá. Ẹ dé ṣọ́ọ̀bù àti lọ ni rí nínú ọdún. Ṣé mo báwọn èèyàn ṣe máa ń jà sí búrẹ́dì tèrò pọ̀? Ó sì rí. Ẹ ṣe ọ̀nà dá ṣọ́ọ̀bù yín. Ẹ dákun. Ṣé Lexpress tí mọ́tò ti ń lọ tó ti ń bọ̀? Lẹ́ni màmá lọ, màmá bọ̀, màmá lọ, màmá bọ̀. Ṣé dákun ṣé mọ́tò wa ni gbólúwa rẹ̀ báyìí? Ìyá wa kálí léyìn ni ẹ mọ̀jẹ̀ kẹ́rù ọba yìí. Àfíìsì iṣẹ́ ti ń ṣẹnu 250,000 ni mo ń gbà fún irúṣẹ́ báyìí. Aláwọn ọmọ tí wọ́n bá wa ṣe àwọn iṣẹ́ dé tòrútòrú báyìí. Tá a bá ti fún 250,000 risky nu. Owó ẹ̀mí rẹ̀ lásán fún. Owó tí mo gbówó ti gbè. Títí tí mo ń ṣe Ọlọ́run jẹ́ kó wú lọ́wọ́ rí. Kò sì ní hù òun náà lọ́wọ́ lórí kéèsì yín. Nígbà tẹ wá dé tẹlẹ fẹ gba crate ẹyin mẹ́ta pẹ̀lú Fanta méjì. Ẹ dá fún bá yín fi búrẹ́dì sí kẹ fi jẹ. Kò sí búrẹ́dì nu dá fẹ́ bá yín sí sẹ́yìn. Tẹ bá fẹ́ jẹ yín ni kẹ́ ẹ rí. Ẹ tẹ wá rí gbogbo nǹkan fẹ́ tọrọ. Ẹyin lẹ wá fẹ́ tọrọ. Ẹyin àfàrà dára dẹ, ẹyin àfàrà ti ń bá àfàrà jẹ, ẹyẹ kí ni òun. Ìyá wa ẹ dákun ẹ mọ wanu sí mi la. Ọ̀fọ̀ lọ́run bàbá ẹ̀yẹ mi ṣe lébi. Mo láwọn èèyàn retí ń ṣiṣẹ́ fún. Kání tẹ̀yìn ni tí n bá fẹ́ jẹyin. Ń pè ọlá ìdáyà ti poultry and farm. Ẹyin ń bẹ lọ́dọ̀ rẹ̀, yàtú táwọn èèyàn wá sọ́dọ̀ rẹ̀ wá kó ẹyin. Ń ta màálù, ń ta síkín ààyè, ń ta bọ́ílà. Epo ń ta àwọn ẹran àgbò. Ó kò nu pé kìnní tẹ bá sì dọ́dọ̀ rẹ̀ sọ báńkà ni. Àmọ́ ìgbà míì tẹ́bi máa ń pa mí tí ó sẹ́ńd kírètì ẹyin sí mi. Tẹ́ bá sì lọ lè ra nǹkan lọ́dọ̀ rẹ̀ báyìí wà láàyè ẹ́ ta àta gèrè ni. Nígbà tẹ ẹ̀ mọ̀ náà bẹ́ẹ̀ kí wá lẹ wá débi. Kò tí ẹ̀ tún sẹ́yìn mọ́nú gbá yín gan. Ẹ jẹ́ gbọ́dọ̀ ládàáyá lọ kẹ́ lọ lè rí ẹyin gidi lọ́dọ̀ rẹ̀. Iná o, iná o. Aásínmi bàlẹ́lu. Dábàá burúkú sọ. Ẹ mọ̀ gbá mi kẹ́ ẹ. Táǹtì ọlójú rẹ̀. Aásínmi bàlẹ́lu kò tó báyìí. Rẹ ti yé mi. Alẹ́ o mẹ́ni oko, ìjọba ti sásẹ́rí Adétẹ̀ lọ́gbẹ́ gba ìjọ náà ní Soje. Ọ̀pẹ́ pàpàrà dẹ̀. Ó kẹ́rin, tọ́tí mẹ́ni oko. Sórí àti wájọ wà ní gbàgede báyìí. Táǹgúnyàn fọ́ tóní tọ́bi òṣòro. Ìdí jẹ ni wá, Ọlọ́run ìyá ṣàgbà kó. Àtijọ́ ni wọ́n Ọlọ́run ìjọ ní ra.